Baba Roma Yoba to to omo lo abi atata ibi kini bayi la ti mo tori eya Yoba ati asa ibowo fagba 5 and 6 ni bi asa ilebo ewo Ireoluwa momo nwo yi to nse ya re to yin Abraham ni mo wo mo rora to si na fele fele gege bo omo Yoba atata ta ko ni lere to si gbeko o se ewo be ti wa wo foran na tan e wa ja ranti o pe asa ati ise le Yoba o mo godo parun baba kawe tan e ja ko gbo ori mo ire o lati tubo ma janfani awon foran aladun bi eleyi jowo dara ko mo wa lori eka YouTube wa pelu Diamond 885 TV. How are you? Yeah, stand up. How was school? Where is your dad? Yeah. Oh, yeah, you don't use your. So because you was there for me, you know. Thank you, mommy. I'll see you right back.